oríṣiríṣi òun ni ìwà tí ọmọ ẹ̀dá ní nínú. Oríṣiríṣi ni ìwà tí ọmọ ẹ̀dá ń lò lórílẹ̀ alààyè. Ẹlòmíì ó ní àwọn ènìyàn nídàálẹ̀ tí wọ́n sì kówó fún tàbí tí wọ́n ń sẹ̀ǹdì ọ̀pọ̀lọpọ̀ owó sí pé máa bá wa fi kọ́lé. Ṣùgbọ́n só kọ́lé òun, só kọ́lé òun ìwọ tó ń gbọ́ mi, àní só kọ́ ilé ọ̀hún, só bá wọn kọ́ ilé ọ̀hún. O lè ní àwọn ènìyàn lókè òkun, o lè ní àwọn ènìyàn ní ọ̀nà tó jìn réré, wọ́n ń sẹ̀ǹdì owó sí ọ wípé bá wa fi kọ́lé. Ìgbà tá a bá padà sílé yóò lè jẹ́ ilé ní àbọ̀ ìsinmi oko, ṣùgbọ́n nígbà tí wọ́n ń sẹ̀ǹdì owó yìí sí ọ o mà bá wọn fi kọ́lé. Ṣùgbọ́n nígbà tó mọ̀ wípé àsìkò tí wọ́n fẹ́ padà wálé ó fẹ́ tó ló bá mú owó tí wọ́n ń sẹ̀ǹdì sí ọ ó tún lọ fi ṣàgùn sí wọn. Máa ronú sí ìwà inú ẹ̀dá. Oríṣiríṣi òun ni ìwà tí ọmọ ẹ̀dá ní nínú. Oríṣiríṣi ni ìwà tí ọmọ ẹ̀dá ń lò lórílẹ̀ alààyè. Ọ̀pọ̀ kò sì mọ̀ wípé ìwà tí ń bẹ nínú ohun yìí, ọ̀pọ̀ kò mọ̀ wípé ìwà tó ń bẹ nínú ohun yìí ó ń ṣe ìfàsẹ́yìn ńlá fún ìgbé ayé òun. Ìwà wo ló wà nínú rẹ? Ìwà wo ló wà ní inú mi? Ìwà wo ló wà nínú ìwọ tó ní àǹfààní láti máa gbọ́ mi? Máa ronú sí i. Ìwà wo ni ó wà nínú rẹ tó dàbí wípé ó ń ṣe adínà àwọn nǹkan tó ti yẹ kí ó já mọ́ ọ lọ́wọ́? Oríṣiríṣi ni ìwà ọmọ ẹ̀dá, ó sì pọ̀ lọ jàrá. Àkọ́kọ́, ẹlòmíì tó bá parọ́ kalẹ̀ báyìí, ẹ bójú ọ̀run wò yèrè wípé ṣé èèyàn leléyìí àbẹ́lòmíì. Bẹ́ẹ̀ ni ọmọ ẹlòmíì ó ní oríṣiríṣi àwọn ìfarakẹ́ra pẹ̀lú àwọn ènìyàn ńlá, ìyẹn connection tó strong tó jẹ́ wípé àwọn kan wọn ò nírú ẹ̀, bẹ́ẹ̀ sì ni àwọn kan tí wọ́n nírú ẹ̀ wọ́n ti lọ sí ibi gíga. Ṣùgbọ́n irọ́ yìí náà ni irọ́ yìí ló ń já ọ bọ̀. Ọ̀rẹ́ mi, kọ́kọ́rọ́ orí ètò tòní àti kókó kan gbòógì tí mo mú wá fún wa lórí ètò yìí, ìyẹn abala kínní, òun ni ìwà inú ẹ̀dá, ìwà inú rẹ. Máa ronú sí ọ̀rẹ́ mi tó ń gbọ́ mi. Ìwà ọwọ́ rẹ òun ló ń ṣe adínà rẹ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Máa ronú sí ìwọ tó ń gbọ́ mi lórí ètò tòní. Ẹlòmíì kì í parọ́, bẹ́ẹ̀ ni ẹlòmíì olè pẹ́pẹ̀pẹ́ ó ti yé yín. Àwọn ènìyàn ń kíyèsí ọ ládùúgbò, àwọn ènìyàn ń kíyèsí ọ láàrin ìlú, bẹ́ẹ̀ ni àwọn ènìyàn ń wo gbogbo ìwà tó ń wù níbi tí ẹ ti jọ ń ṣiṣẹ́ hùn. Ẹlòmíì ó ní àwọn ènìyàn nídàálẹ̀ tí wọ́n sì kówó fún tàbí tí wọ́n ń sẹ̀ǹdì ọ̀pọ̀lọpọ̀ owó sí pé máa bá wa fi kọ́lé. Ṣùgbọ́n só kọ́lé òun, só kọ́lé òun ìwọ tó ń gbọ́ mi, àní só kọ́ ilé ọ̀hún, só bá wọn kọ́ ilé ọ̀hún. O lè ní àwọn ènìyàn lókè òkun, o lè ní àwọn ènìyàn ní ọ̀nà tó jìn réré, wọ́n ń sẹ̀ǹdì owó sí ọ wípé bá wa fi kọ́lé. Ìgbà tá a bá padà sílé yóò lè jẹ́ ilé ní àbọ̀ ìsinmi oko. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń sẹ̀ǹdì owó yìí sí ọ o mà bá wọn fi kọ́lé. Ṣùgbọ́n nígbà tó mọ̀ wípé àsìkò tí wọ́n fẹ́ padà wálé ó fẹ́ tó ló bá mú owó tí wọ́n ń sẹ̀ǹdì sí ọ ó tún lọ fi ṣàgùn sí wọn. Máa ronú sí ìwà inú ẹ̀dá. Ẹnikẹ́ni kò fi ogun jà ọ́, ìwọ ló ń fogun jára rẹ̀. Bí wọ́n bá ń gbàdúrà fún èèyàn wípé Ọlọ́run jẹ́ kí ọ̀nà rẹ̀ là, jẹ́ kó ṣe, tó o bá sàmí o ràn ẹni tó ń gbàdúrà fún ọ lọ́wọ́. Ṣùgbọ́n ogun tó ń jà ọ́ yìí àfòmọ́ ogun ìwọ ló fà á fúnra rẹ̀. Máa ronú sí ọ̀rẹ́ mi lórí ètò. Ọ̀nà yìí ti là kó ìwọ ni kó o kíyèsí ara rẹ̀, ìwọ tó ń gbọ́ mi lórí ètò tòní. Ìwọ òjálé onílé fi bo tiẹ̀ lẹ́yìn tirẹ̀. Máa ronú sí i. Ó le bẹ́ẹ̀ ni àwọn nǹkan wọ̀nyí ó yẹ ká ṣe àtúnṣe rẹ̀. Òun ni ẹlòmíì ìbínú ní títí ẹ̀ tó bá bínú kalẹ̀ báyìí, ẹ wo wípé ṣé èèyàn leléyìí àbẹ́lòmíì. Ẹni tó bá ń bínú, àwọn àgbà torí wọ́n pé àwọn bàbá wa ní ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ alákọ̀rí kì í ṣe é bù. Àwọn tó bá ní ọpọlọ tí wọ́n ní iyè nínú, àwọn ni Yorùbá ń pè ní alákọ̀rí. Alákọ̀rí làwọn ènìyàn wa ní ilẹ̀ Yorùbá nítorí wípé wọ́n ní iyè nínú. Wọ́n a sì máa sọ báyìí pé ẹni tó bá ń bínú kó fi iṣẹ́ kalẹ̀ kó má ṣe ṣe mọ́, torí pé gbogbo ọdún tó bá ti fi ṣiṣẹ́
ọjọ́ kan ṣoṣo ni yóò bà gbogbo ẹ̀ jẹ́. Ìwà inú ẹ̀dá ìwà inú rẹ máa kíyèsí. Ṣé ò ń ṣe àkíyèsí ara rẹ? Ṣé ò ń yẹ ara rẹ wò bí? Ẹlòmíì tó bá bínú kalẹ̀ báyìí, ẹni tó bá ń bínú ìyàwó kì í lè bá irú wọn gbénú ilé kó pẹ́ títí. Bí ìyàwó ọ̀hún bá bímọ kan yóò padà lọ ni, nítorí wípé ìgbà tó bá lù bí kúkú bí yíyè tó lù bí ejò àìjẹ, ìyàwó yóò padà sọ wípé kọ̀rọ̀ ayé ó sàn ju kọ̀rọ̀ ọ̀run lọ. Ìwà inú ẹ̀dá máa ronú sí i. Àfòmọ́ leléyìí, ó sì yẹ kó o bẹ́ àfòmọ́ kó o bẹ́ dànù, nítorí pé àfòmọ́ kò ní gbòǹgbò àfi tilẹ̀, àní kò ní egbò tó lè takàn mọ́lẹ̀ tó lè pẹ́ títí. Ó yẹ kó o bẹ́ dànù nínú ayé rẹ̀. Ọ̀rẹ́ mi tó ń gbọ́ mi, mò ń rawọ́ ẹ̀bẹ̀, bẹ́ẹ̀ ni mò ń fi eléyìí ṣe ọ̀rọ̀ ìṣítí fún wa. Ronú sí i. Sunrun mẹ́ta tí ọmọ ẹ̀dá sùn, fi àyàdélẹ̀ kó o sùn, kàkàkà kó o sùn, kó o tó sùn lẹ́lẹ́gbẹ̀ẹ́. Ronú sí i wípé níbo ni mo ti sìn, níbo ni mo ti ṣẹ̀ṣẹ̀ gbé. Idà olójú méjì ní ọ̀rọ̀, bó ṣe ń bá ọ wí ló ń bá mi wí. Níbi tó bá ti kàn án, dákun dábọ̀ fi ìbínú má fi ṣèbínú, ṣùgbọ́n fi sọ̀sùn kó o fi kẹ́ra ni o. Olóṣèlú míì ó mórí olókìkí àti orí ariwo káwọn èèyàn dìbò fún, ó mú lọ́wọ́. Àwọn ènìyàn sì dìbò fún tán, ó pa ìwà inú rẹ̀ mọ́. Ìgbà tí wọ́n dìbò fún tán ló bá yí ojú kejì padà sí wọn. Ṣùgbọ́n ọ̀pẹ́ títí aboyún oṣù 9, ọdún 4 òun kọ́ ló pé tán yìí ni. Ìwà inú ẹ̀dá máa ronú sí i. Ọmọ ènìyàn, oríṣiríṣi ìwà lọ́wọ́ wa. Ọmọ ènìyàn, oríṣiríṣi ìwà nínú. Ọmọ ènìyàn, oríṣiríṣi ìwà láwù. Ìwà sìré ó dàbí kòkò tó ń jò ní ilẹ̀ Yorùbá. Tá a bá gbé dé orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́hùn-ún, bá a bá ti pọtí, tá a bá ṣe àtúnṣe rẹ̀, yóò máa jò náà ni. Ìwà inú ẹ̀dá. Ẹ kò wá rárá.